Africa Content TV. Àwọn òkè ló mọ tiwa. Ìwọ́n tó bá lè jà dáadáa tó bá dúró lórí ọ̀tọ̀. Tó lè jà bẹ́ẹ̀ ṣe lámẹ́rì. Tó bá ti nà ẹ́, tó bá ti yọwọ́, tẹ́ bá ti dọjà, tẹ́ bá ti fagbára wọn ayé. Kó ṣe pé fẹ́ máa dàdúgbò rí lásán. Tẹ́lẹ̀ máa sọ tó ní náà wà lẹ́nu. Àwọn kan ti máa sọ̀rọ̀ báyìí. Wọ́n lè lọ sí láàrin ni mò ń gbáwí. Wọ́n lè ní mò ń gbójọ bàtà náà. Èèyàn sí láàrin ni mí. Èèyàn eléwé ọmọ ni mí. Ọmọ tó kí òní mí. Ìjọba tó bá ti wà níbẹ̀ níjọba tiwa. Bó bá ṣe wù ẹ́ ṣèjọba tiẹ̀, a máa bá ẹ ṣe bẹ́ẹ̀. Ìjọba tiẹ̀, a máa bá ẹ ṣe bẹ́ẹ̀. Ọ̀sìn láàrin èèyàn mi. Wọ́n sọ̀rọ̀ tó sí láàrin báyìí. Èmi ò kí sáré bá mi jẹ àríyé bá mi mú. Ẹ̀gbọ́n mi nínú fẹ́lẹ́ dábìlì bá a ṣe jà tó mo tẹ̀lé tó fi kù ní èsùn mú mo jẹ mú mú. Àlá olórin ni mí ọmọ bá wọn jà àwọn oníjà pẹ̀lẹ́ nínú ọmọ. Ẹ bá bẹ́ẹ̀ni, ó tọ́ mi. Orin tí mo ti ń bọ̀ láti 1991. Ṣébi tí mo bá ní fújì ìdè yé o débi sí. Ọmọ mi Yéṣu fùgbọ́n tó jẹ lọ́tọ̀ oúnjẹ. Kátó wá sọ pé lójoojúmọ́ ni mo ń ròde. Ojoojúmọ́ ni mo ń gba pílé. Ojoojúmọ́ ló ń fẹ́ mi o. Ìgbówó lọ́wọ́ gómìnà. Ìgbó owó ìjọba. Mo lọ kọrin ní ìlú ọba. Ṣàkọ́mọ́ níyà. Wọ́n wá ní fìyàn o. Bàbá Ṣadé pé mo ní ní. Kí àwa máa sọ lọ́la wípé mo bọ́ sí láàrin wọn fẹ́ bẹ̀rẹ̀ lẹ́nu ẹni kankan. Wọ́n bọ́ sí láàrin. Bó bá ṣe wùwọ́ ṣèjọba tiẹ̀, tó bá ṣe wùwọ́ ṣèjọba tiẹ̀, ìjọba tá a bá sọ fún pé kọ́rẹ́sì ẹ ṣe báyìí ó débi sí. Tí bá lọ ṣe lè fọ́ sí láàrin nígbà yẹn, àwọn tó bá ní pé àwọn bàbá ọ̀yọ́ fẹ́ ń bí, wọ́n sọ pé Táyé máa ń sọ̀rọ̀. Àfẹ́jọba tó jẹ́ pé ẹ máa débẹ̀ ẹ máa kọ̀ǹpọ́sì wọn pé kán ra aṣọ owó tó yẹ kán fi jẹun ẹ máa kọ̀ǹpọ́sì wọn wọ́n fẹ́ ẹ máa sún ìjọba tọ́mì kò ní gbàgbà púpà ò bá sún. Ṣàkàbọ̀dọ̀, ó tọ́ mi. Àtàṣàràbà, ó tọ́ mi. Ọmọ orin kọ́rẹ́nsì yẹrí bọ̀. Ẹlẹ́gbẹ́ ní ti gbọ́. Ayé sálíbà, ó dúró dédé. Orin kọ́rẹ́nsì yẹrí bó ṣe náà. Ìjọba tó ní ìyá Adébísí, a ò fẹ́ jọba gànàgànà bíi tiwa ìjọba ilé ìjọba sátẹ̀sì ní èmi wọn ní ìjọba yìí. Ọmọ tó máa fẹ́ jẹ́ ẹ̀sùn ní gáràjì, ó máa lọ gbowó lé bàbá ẹ̀. Ìjọba tó ní ìdá yìí, ìjọba tiwa ní ọmọ tó máa fẹ́ jẹ́ ẹ̀sùn ní ó máa lọ gbowó níta nílé bàbá ẹ̀. Ẹ lè bàbá lórúkọ jẹ́ ọba ẹ̀sùn òní afá. Àfẹ́jọba pàṣẹ lẹ́yìn ìjọba síláárì wọ́n ṣe tí wọ́n má ṣe mọ́ ìjọba tóbi ilé lẹ́yìn ẹ̀ẹ́dẹ́bí ṣe ẹ̀jẹ̀ tó wọ́n náà wọ́n àbẹ̀yìn ẹjọ́ púpọ̀ yín sàṣẹ́ríà tẹ máa ń lo eye service wọ́n ní tẹ máa gbáyàn létí ẹ ti máa sáré gbá létí wọ́n ti ẹ̀ béèyàn dà tó bá ń gbá ọtí ẹ lọ́tí lágbá ọmọ sí mi lọ́tí ọ àjọ kúrò ọmọ rẹ mo lówó mo bẹ̀ lánìí mo tún lè jà àbẹ́ ṣí ẹ. Mo lè jà. Èmi náà kọ̀rẹ́sì. Kádùn elégbé, ó lọ́dẹ, láyé ẹlẹ́sìsẹ́sì, èdè ni wọ́n wà. Kádùn elégbé, ó yá láyé éèlì ọ̀rọ̀ láyé ọ̀rọ̀ tó gbé ọ̀gbọ́dún. láyé éèlì ọ̀rọ̀ yàn. Éèlì ọ̀rọ̀
Ládùn òkúsà. Ayé mi sá. Ìlọ́jà lọ́dún. Adùn elégbè. Ayé sọ̀pọ̀nà sódógbò. Adùn orígbà. Adùn elégbè. Ẹrùkú tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹrùkú ni mi o. Ó lọ bẹ̀rẹ̀. Ìwádìí ẹrù. Ẹrùkú ni mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ó sọ pé ó ti wá ẹrù ọlọ́run. Láyé bẹ́rẹ̀ tẹ̀ síra. Adùn elégbè. Ó yá ó lọ bẹ̀. Láyé yá kù. Ó sọ pé Ibo wà lọ́wọ́ ayé wa. bàbá ládùúgbò. Abẹ́rí ni wọ́n wà. Olùyàkì. Ayé tó ní. Láyé bàbá ń tẹ́ òde mọ́kọ̀. Olùbíyàkì. Ojú mi ṣe. Ó sọ pé ayé tó ní bẹ́ẹ̀. Ibo wà lọ́wọ́ wa. Ibo ni wọ́n wà. Ọmọ àdúgbò yíyà. Àdúgbò nígbà wọn. Ọlọ́run. Bá a ṣe olómi o. Ọlọ́run ló ṣàánú mi. Ó sọ pé Yóò kí ń ṣe ayé ológun. ọ̀pọ̀lọpọ̀ sódókò. Tó wálẹ̀ yìí wà. Ọmọ àdúgbò ìbílẹ̀. Ayé ẹlẹ́sìn jẹ́sì. Láyé àgbèjà ní ojú. Yẹrí. Ó sọ pé Ṣé ti mú wájú ọ̀mú dùn? Ṣé mo tẹ́bi mú dùn? Ṣé mo fẹ́ mo já? Láta ẹlẹ́rìí mọ́lẹ̀. Ìgboro ti yé mi o. Kí lẹ bẹ́ẹ̀ fi yẹn mi jẹ? Gbogbo ẹ̀ ló yé mi o. Mo súnmọ́ àwọn tó ń polówó. Àwọn tó ń jẹ́ Nàìjíríà. Àwọn pápá nígbà. Ọmọ òkúrò là ń papọ̀. Gbogbo wọn náà mọ̀ mi o. Kí tó wá mi pẹ́ náà lé mi. Ẹ má wo mi. Èmi tó ń bọ̀ ẹ́ sẹ́yìn kú ni mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Tó wá tẹ̀lé wọn lọ́hùn o. Ẹlẹ́gbẹ̀rẹ̀ ló bá sí mi. Láyé sọ mami káńtọ̀. Láyé gbẹ̀ngà bàbá olóyè. Mo wá lẹ̀ ní wa. Jamas. Sẹ́gun Jamas. Owó yìí ni màá bá gbà. Ẹ̀yin náà dúró ti kúso. Ẹjọ́ ṣe wọn ni o. Sẹ́gun Jamas. Ó ní kúso tí wọ́n ń sọ. Ọ̀gá wọn ló ṣe o. Jamas ló sọ bẹ́ẹ̀. Ó sọ sí mi létí. Ó ní kúso tí mo rí yẹn. Ọ̀gá wọn ló ṣe. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Òun ò gbárù, òun ò gbárù sáwọn ọ̀kúnṣò, ọlọ́run ló pè síbẹ̀. Bẹ́ẹ̀ ọ̀gá bí inú òkúnṣò. Onítọ̀ ọ̀yàn ọ̀tọ̀ ọlọ́run ni ọ̀. Sẹ́lúnà ló sọ fún mi o. Ó lóun mọ̀ òkúnṣò láti kékeré o. Oríṣiríṣi òkúnṣò. Àwọn máa ń báwó pamọ́. Àwọn máa wọ́n di ìfọ̀nà. Àwọn máa ń wọ́n sọ́kàn. Kò ní láti ẹ̀. Ẹran ló mà lọ fowó rà. Torí pé bẹ́ẹ̀ ṣe ẹ wá wo Jamas ó náwó kúso Sẹ́lúnà ló sọ fún mi ó ní kúso tẹ́lẹ̀ ní ọ tó bá dáwọ́ pamọ́ owó àdúrà ló máa ń fowó ṣe arákùnkọ̀ arákù lórí náà kà mí ni ọ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ sẹ́wọ́n Sẹ́gun Jamas ó lọ́ọ́ dáhùn ní kúso òun ò ní dáhùn sí o. Olóhùn òjò bẹ́ẹ̀. Jamas náà. Jamas náà. Ètò ìjọba Jamas náà. Jamas sọ́mi ló máa ń tọrọ òun tó mi ló máa rí. Òun àwọn alábàárí jù òun ọ̀gbìn mọ́tò. Tẹ́lẹ̀ tó bá kùn ún òun ní ẹ̀rọ àwọ̀. Jamas ojoojúmọ́ ni máa ń pè ọdún kékeré fún nílé ọ̀dẹ́. Mo máa ń sì ra àgbẹ̀bẹ̀ fún ìlú. Ìlọ́dún nígbà ni mo ń pa àwọn ọ̀pọ̀ lọ. Àbáṣe ìṣúwájú ó ń tàbí. Jamas olùkọ́ni ló ṣe ibẹ̀ lójú nípa àríyọ̀ ẹ̀yẹ sọ́mọ́. Àwọn tó mọ̀ mí sí ìlú ìsọ̀kò. Àwọn tó kọrin ló yẹ kó rí àkọlọ́wọ́. Àwọn tó kọrin ló yẹ kó rí àtijọ́. Àwọn tó kọrin ló yẹ kó yẹ lábẹ́rì o. Bẹ̀rù èyí tí kọ́kọ́ fún ẹ̀ kì í ṣe àgbàwá. Ìgbà tó lọ lọ́wọ́ tó rọ́gbọ́n kan bẹ́ẹ̀ o. Jamas náà mọ̀ ká ọ̀dọ́ ọ̀dọ́ ìjàmbá rẹ̀. Oyin ta lọ́kọ́ sí ẹ̀ káwọn ayé wọn ròyìn wa. Aláṣọ ti wájú ìrẹyọ rẹ̀ ó tọ́ bí ìyọ́wà.
máa lọ sọ́dọ̀ ó ní tọ́ni ìrìnàjò gbogbo wa ó sọ pé tọ́ni ìrìnàjò gbogbo wa yanni sórí ló máa ń tó òní wo bóni. bóyá wà lápapọ̀ ju olórí ìbàdàn bá tó. pẹlẹbẹ bá fún òní. tọ́mọ̀ sí ẹni wọ́n tó. àyẹ̀wò gbogbo ìpàdé máa ṣe dàpọ̀ ayò. sọ́ni tí wọ́n ń sọ́lọ́ pàdé. oyún ló ń kiri. àwọn tọ́pọ̀ lẹ́yìn tẹ́rí ajé òṣùpá sáyẹn ìkọrin kan. ó láwọn alátìlẹyìn náà lágbára kì í níjọba. ó láwọn alátìlẹyìn máa ń sùn. rédíò ọjà aláṣọ ṣèwájú ó bá tọ́ni. ó láwọn alátìlẹyìn lórí sí. àwọn náà lágbára kì í níjọba. ó ní bó ṣe jọba àná bó ṣe jọba. àwọn alátìlẹyìn ló lágbára kì í níjọba. àwọn tó bẹ lẹ́yìn tó ń bẹ lẹ́yìn Àjàní. àwọn bàbá Bọ́lá Musa ní bá ń kúni. àwọn bàbá Ọ̀yọ́ àwọn èdè ògbè Ìbàràpá méjì Ẹ̀dẹ́mọ́lá mo ti ní wọn níbẹ̀ wọn lọ kásítánì Sàwórí Amídù àwọn olótùkù ẹran létí OBJ àwọn tó jẹ́ scope Saito àwọn tó gbẹ lókè ìbáṣú omílẹ̀ ní amẹ́dà àwọn tó gbẹ lókè ìbáṣú alábẹ́ akímukílà ẹ̀dọ̀dọ̀ akímukílà pẹ̀lú bá ọ̀yọ́ àwọn náà jọ̀gá sálàdé ìtọ̀yọ́. Gaska jọba sùn. Àwọn tó jẹ́ tọ́ńbẹ́ lẹ́yìn kúso. Àwọn tó fi ti kú ẹjọ́. Ọ̀tọ̀ làwọn tó bẹ lẹ́yìn kúso. Ẹ má súnmọ́ àwọn èsúrù yẹn abẹ́yìn. Ṣàkọ bó ṣe jẹ́ nìyẹn mo ń sọ ẹ́. Gbogbo àwọn ọ̀tá máa gbogbo wọn lápè. Àwọn tó fi ń pa ń lé káàjọ jẹ káàjọ mu. A ò fẹ́ dájẹ́ Àjàní tọ́mì rẹ́ǹsì ò dájẹ́. Ẹ wá àwọn ènìyàn pé PC ni wọ́n ẹjọ́ ìjọba Ṣèyí Mákindé ó ti pe tọ́mì. Ó láwọn débi máa ń pa ẹ fún olóúnjẹ jọ̀wọ́ ṣùgbọ́n a ò fẹ́ wàhálà nígboro nìkan. wàhálà. Ìwọ tó bá lè jà tó bá lè oníbọn lọ́yìn mọ́ nínú gbóró kó fi pẹ́rán. Ó wá jẹ́ lẹ́sẹ̀. Ó wá lọ fún àwọn tó ń bẹ lẹ́yìn ẹ̀ pa. Ó wá lọ́mọ Mákindé ni ẹ́. Èmi gan ni máa kọ́kọ́ bù èso. Ẹ má sí ọ̀rọ̀ wa lẹ́nu o. Tẹ́lómi bá ní lọ́kàn pé Ṣèyí ṣe 4 years eléyìí ló tún máa ṣe tó máa lọ. Ṣèyí ò lọ o. Àwa la máa fèèyàn síbẹ̀. Láṣẹ pé PDP APC akọọdù gbogbo wọn náà kò síjọba ṣànàmọ́kò tá a ní kán wá jẹun. Àjàní tọ́mì yìí ó lè wo ọ̀gá nìkan jà débi sí ẹni tó bá ti wá ọmọ márùn-ún jà débi máa ń pa àtó jáde ó ní ká àjọ ṣe ìyá Wàsíù bí ẹ bá fẹ́ ṣe ẹgbẹ́ onímọ́tò ẹ lọ kọ̀wé wá ẹ máa jẹun lọ́dọ̀ tọ́mì máa ń sún. ẹ bá fẹ́ ṣe rámà. tó bá fẹ́ ṣe rámà. Àwọn tẹ́lẹ̀ kọ́kọ́ jà. Àwọn yẹ́nì kọ́kọ́ sílẹ̀ máa ń sún Àjàní tọ́mì ló rán mi sí yín.
ó lóun ń sọ dání gángan ẹ̀yin tẹ́ ẹ mọ̀ sí láti ìṣèjọba ẹ má sá ẹ má bọ̀ àwọn fún yín lóúnjẹ àwọn lẹ́yìn náà yẹ yín àwọn tún sẹ́pìn ni o ebi dárí yẹn ìṣúlù kò ní pẹ́ ní gángan àtàní dáhùn ní ìlú rọ́mí sí yín. àjàní dárí ó lẹ́nìkan ọmọ ẹnìkan òun ò fẹ́ gbọ́ gbogbo wa káàjọ tó mí pọ̀ débi sí ẹnìkan ilé dókítà ló ń gbé ọmọ tó kí omi o a ò fẹ́ gbọ́ yan èsìwò ní ìjọba tiwa ẹnìkan ọmọ onífẹ́lẹ́ ni o ẹ má jẹ́ òde mi a ò fẹ́ ẹ̀ ọmọ àwọn tó mi gbogbo àwọn ọmọ nọ́bọ̀ sí láti ṣe máa sùn ẹ lé wọn bá rárá àjàní tó mi ìlú òun ò fẹ́ bẹ́ẹ̀ àwọn kan ilé ètò ògbè náà ń gbé ẹwà torí ẹ̀ máa so ẹni tó má dé gáràjì ṣé bàbá yìí ló kọ́ gáràjì ìlọ́rọ́ àjàní tó ń fi ìlọ́rọ́ mi sí oníjọba tó ń ẹ̀gbọ́n yìí ó ti jẹ̀yà rí ó sọmọ ọ̀tá rí ó wà wọn tó máa so gbogbo nǹkan ló ṣe rí ìwọ́n tó bá ta tají tó bá lọ dẹ́mọ sí tọ́rùn gbogbo ẹ̀ ló yẹ o gbogbo nǹkan ló ṣe rí gbogbo ẹ̀ ló tààrí ilẹ̀ lọ́bẹ̀rẹ̀ lójú má pààrọ̀ tó o bá fẹ́ jẹun má lọ pẹ̀sẹ̀ tó ti mo fẹ́ jẹun ẹlẹ́sẹ̀ ní lọ́rùn tó bá ní pé olùkọ́ bọ́ ṣe yìnbọn mọ́ àbólọ́talẹ̀ bàbá yín lápá kan olóra bọ́lọ̀ ń bí ó wá fi ń bùgà ìyẹn nínú gáràjì ẹ̀wọ̀n. aládé ẹgbẹ́ yọ ẹ bá a sọ fún wọn lọ́yọ̀ọ́ ìjọba tó ní lágbèsè tèmi ọ̀rọ̀ ní máa fi sọ ẹlẹ́mọ̀rẹ̀ lágbèsè tèmi. àwọn Sunday ìyá àríjọ ọ̀tẹ̀ bá dé sẹ́yìn ẹ bá a sọ ọ̀rọ̀ fún wọn ní sẹ́yìn ìjọba tó ní ìyẹ ìjọba gbogbo wa ní ẹ má nẹ̀ẹ̀nẹ̀ kankan bẹ́ẹ̀ bá nẹ̀ẹ̀nẹ̀ kankan tí ìgbà bá ṣe nìkan mọ́ ẹ̀yin lè máa ṣẹ̀ wọ́n yín. Aláǹdé ọyọ ọmọ rẹ̀ aláǹdé ọyọ ọmọ rẹ̀ ọmọ bàbá ọ̀rọ̀ aláǹdé ọ̀rọ̀. ọmọ lórí ó ní ọ̀rọ̀ tí mo ń sọ ẹ́ ó ló dé ìlànà aládé ó ní gbogbo nǹkan táwọn ń fèsì ní ẹ̀ ó ní bí ṣe sọ ẹ̀ ó ní tó bá ṣe fẹ́ tọ́lì ló sọ bẹ́ẹ̀ ó ní pé ó ń fọwọ́ sí ó ń tẹ̀sẹ̀ sí aládé ẹ̀ ó ní aládé ìlú Ọ̀yọ́ yóò gbé aládé ìlú Ọ̀yọ́ o gbé aládé ìlú Ọ̀yọ́ o. Oníjọba jàbí níjàgbọ́ ó lóun ọ̀fẹ́ ọ lọ́yọ̀ọ́ ó ní bàbá yàtọ̀ rí ìyẹn kò sí ẹni gbà ó lóun mọ̀ ṣàmọ̀ kan lòun ó lọ́wọ́ yẹn ó ní kí n tún wí gbogbo ọwọ́ kọ́wọ́ àgbàdarí gbogbo ọwọ́ kọ́wọ́ ọwọ́ mo níbọn. Aláàbí ọ̀rọ̀ aláàbí àjọ ó ní ìdí ẹ̀ aláàbí àjọ aládé ìlú Ọ̀yọ́ òṣìṣẹ́ yóyóyóyóyó aláàbí ìlú Ọ̀yọ́ ó tún ní ìdí gúúsù ó lè àkàdá ó ló ń ṣe dáadáa ẹ̀yin bẹ̀rẹ̀ ló bá mi torí Ọlọ́run bí ṣe sọ́yìn ibẹ̀ ní káfí sí ní sórí mọ́ aláàbí ìlú Ọ̀yọ́ yẹ́yẹ́ aláàbí ìlú Ọ̀yọ́ yẹ́yẹ́ aláàbí ìlú Ọ̀yọ́. Ó káwọn sáwọn èyí tó ń sábà ní wọn. Yẹ́yẹ́ aláàbí ìlú Ọ̀yọ́ aláàbí ìlú Ọ̀yọ́. Ẹgbẹ́ náà fẹsẹ̀ yín mú kí lọ́sẹ̀ ẹ̀mí ẹ̀kọ́ náà kò sí àrùn kí sì tó fún ara kìkì ẹ̀rìn.
ẹgbẹ́ nǹkan kí wàrà mi lè fún ya. Kòkó lówó sáàbì ọ̀rí ìlàjọ wà. Àmọ́ orí ń táyì. Ẹgbẹ́ kí nàgẹ̀dẹ̀ kan náà kò sí ẹ̀rọ káyọ̀ fún bá kì í fi orin. Bùrọ̀ àṣẹ̀gẹ̀ kí ìrẹ̀jẹ̀. Orí ọmọ dáhùn sẹ́bí ilẹ̀ ti mú kọ́ ẹgbẹ́ nǹkan kí wàrà mi lè fún ya. Ẹgbẹ́ nǹkan kí wàrà mi lè ẹgbẹ́ nǹkan kí wàrà mi lè fún ya. Bí wọ́n ṣe dáadáa, má sàkó. Ọlọ́run ní sàkó. Ó lówó sáàbì. Àwọn tajọ́ bẹ lórí sẹ́ẹ̀nì Adébísí. Ọ̀tá sẹ́ẹ̀nì wọn lè fún ìyẹn pa tí wọn. Alájẹsẹ́ ilé àmì ajá. Olóla pa àtà. Àtàlájọ pé àrólé. Ó sábẹ̀ kọjá yìí. Kíkẹ́ sọ. Olówó sáàbì. Ọ̀rí wà. Bí wọ́n ṣe dáadáa, má sàkó. Ọlọ́run ní sàkó. Olùsí ẹ̀yin ní bíkọ́ bọ́ọ̀sì ìjọba sí afẹ́ máa rí yìí o àwọn ilé ìjọba tí olùsí ẹ̀yin lọ́mọ tọ́ mi o ẹ̀sùn wọn tọ́ mi ní omi lọ Wàsíù ẹ̀gbọ́n mi ní tọ́mì ẹ̀sùn wọn jò mí lọ ìjọba bá gbélé yín lọ́wọ́ yìí ò débi sí bíkọ́ bọ́ọ̀sì ẹ̀jọ̀ ẹ bá ṣe lọ́mọ ní abẹ́ yín o alágbèmú sí àárọ̀ nínú o. Sábàbà ẹ̀sùn máa ń tọ́ mi ìdíje mi lọ. Ìjọba kì í sí sẹ́sẹ́kìrì gbogbo Márúwá ibi àfiyèsí nìkan dúró sí onífì àtẹ̀yìn. Ẹ̀jọ̀ orúkọ ọba mi ìṣòdodo.